torí iṣẹ́ làdúrà gbogbo ènìyàn ló gbà kú àìràn lọ́wọ́ lọ bá àwọn ènìyàn díẹ̀ ló rí ìrànlọ́wọ́ ẹ wà kúrò àṣìṣe wọn lẹ́nìí mo sọ àṣìṣe lásàkò alágbèéko yín lánàá nǹkan méjì ló lè bí àṣìṣe lásàkò alágbèéko nǹkan àkọ́kọ́ ó lè máa rò pé má jẹ́ kí n dààmú ọlọ́run láti bèrè nǹkan má jẹ́ kí n tọ́jú ọlọ́run náà ó lè rò bẹ́ẹ̀ nǹkan méjì ó lè rò bẹ́ẹ̀ ó lè ṣe pẹ̀lú lọ́sàn-án rẹ̀ pé bóun ó ṣe bá kú ìdí nìyẹn tí ò fi ráyè àdúrà pé kí wọ́n yí ìbàrò padà kò rí àyè àdúrà ṣùgbọ́n ó ráyè fún àròyé ó dẹ̀ ráyè láti máa jẹ́ kí ó lọ jókòó sẹ́nu ọ̀nà lélógún ó ráyè yẹn kò síbi ló ti ráyè láti jókòó sínú ilé ọlọ́run fún àdúrà ṣùgbọ́n ó ráyè láti jókòó sẹ́nu ọ̀nà lélógún fún ìtọ́rọ oúnjẹ ọ̀pọ̀ ènìyàn ni ọlọ́run dárí orí àpẹ́sẹ̀ ṣùgbọ́n nígbà tí òyìn tí ò dára rẹ̀ ó torí ti ṣàgbé bóyá mo ti sọ fún yín pé mo ní àǹfààní láti pàdé màmá kan ní tàlẹ́ǹtì níbà ó ń tọrọ àpè ní ọjọ́ yẹn mo lọ sí ṣọ́ọ̀bù ọ̀tá mi wà fẹ́ pé wọ́n kò dá torí ọ̀nà yẹn kò dá ní gbogbo àkókò rẹ̀ mo wá lọ sí gáàjì wọn ní challenge láti wọ àwọn káà tó lọ sí ṣọ́ọ̀bù ọ̀tá mo wá gbà tí mo dé mo wọlé síwájú àwọn èèyàn mí bẹ̀rẹ̀ sí dé ló ń wọlé sẹ́yìn ẹnìkan ìyá kan wá tó ń tọrọ owó mo wá bò àánú rẹ̀ ṣe ní mo wá fún mi tú wọn tẹ̀lé ẹ̀ nígbà tí mo rò pé ẹnì kejì ti rí pé mo ti fún ìyẹn ní tú wọn tẹ̀lé ẹ̀ kò náà sáré wọ̀ bóyá mo rí èrò rẹ̀ ní pé sàrá mi yọ sí ní pé kí n máa fowó tọ́ òun náà fẹ́ wọn gba tiẹ̀ ó wá jọ ìyá àtàwọn gbà yín wá lọ́dọ̀ mi ó wá ṣàdúrà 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 mi ò polówó màtí mo tún ní pé káàkó kò sí mi ọ̀dọ̀ mi nìkan ló ń wé sí mo wá sọ fún ọwọ́ ènìyàn tó wà ní polówó ẹ lọ bá mi ní ìdíje mi nìkan ìyá yẹn ò tó lọ mo ní ẹ lọ bá àwọn èèyàn míì mo ti kú ẹnì kan ìyá yẹn wá sọ̀rọ̀ kan ṣé ẹ ní ọ̀rọ̀ tó sọ ní òkùnkùn àti mo fi kú ní 1000 náírà ó ní ọkọ mi onígbà tó fi lọ ní ọkọ ẹ pàtì ìdí èwe ní ọkọ ẹ ó ní àtàrà mo ti dín gbàdúrà fún ọ lórí kò lè fún mi owó mo sábẹ́ nìkan ní àpò kan lẹ́ẹ̀kan bí o tiẹ̀ tó lò sáà pé mi náà ní ìfò ó ní mi ò lè fún mi lẹ̀ mo ti fẹ́ nìkan lẹ́ẹ̀kan tó wá rí mi wá fún mi wá àdúrà tí mo ní ìgbà fún ọ lálẹ́ kálẹ́ńdà tí mo náà máa ń kéde mo máa ń gbà fún àyẹ̀ ńgbà bá wọn ọmọ mi pé ní balẹ̀ mọ̀ gbàdúrà fún mi torí fẹ́ fi fẹ́ sílẹ̀ kò yé kòrí kọjá lẹ́nu gbàdúrà báwọn ọmọ ọmọ torí 29 àti 10 mile tó láwọn ọmọ rẹ̀ náà ló ti dá wọ́n lè sọ́dún ẹ̀ lálẹ́ tó ń gbà tó ráàlú ó tí mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ráàyè ohun tó máa ń tán ju ojú kì í tán lọ gẹ́gẹ́ sọ pọ̀ kò sọ tó ní lónìí tó rò pé a mo ti ní nǹkan tán tó bá sì jù ó máa ń dojú ẹ tán ojú ò gbé ẹgbẹ àti sọrọ kò sí ẹyà tó wà bí
tó bá gbọ́ àgbẹ̀ kọ́kọ́ ọ̀hún tó lé kúrò ṣùgbọ́n mẹ́lẹ̀ ń tàn mọ́tò tó náà lè tó bá tètè yóò tàn lé kúrò àjọ tó náà lè kú tó bá tètè àgbẹ̀ máa tán lé kúrò. Thank you.
tabayon na mga daan na ako magkikinig dahil yung baby bubunin. Hindi daw na ako ibao eh. Di ako ito yung ibig niya. So wala ka dito yan, wala tayo yung upang na ha. So di siya niyo po. Wala ka dito yung ito eh. Yung kamay naman natin. Yung kamay naman natin. Wala siya siya. Oh, ini kan manusia yang kuat, betul? Hati mengenai kekuatan yang ada ini. Siapa dia yang mengenai ini? Ini kan tidak berakuran yang berkulungnya. Jadi, kita mau mengkulungkan ini semua sesuatu di kandula. Ini tantang wala dulani. Untuk mantan dulani. Dulani, gue ngomong. Kurangi buat kalau berjalan mengalir non kurangi buat pulak. Lalu kita berjalan hukum dah kalau bukan kurangi untuk majlis. Emak dia pelajar, dia jadi tukar kerja dalam. Kita jadi berpulih lama untuk jadi kau. Emak tadi jadinya, dia ada jawab ni. Kau ni ada ke domba, rumah tempat apa, kuda apa, tu bahkan ke domba. Di sini domba tu bahkan ke domba tu dulu bah. Tuh sudah, tapi orang mana tu orang di sini pun tu, kalau di sini bah. Cuma kalau itu ada ada di sini. Lepas apa, di sini ada apa? Awak kumpul orang ni, awak semua kumpul orang.
tomar de soto a bolo ali capa lá gente tava ninguém agora mais tomar lua de bolo a mais tomar lua de bolo lá tava o volume tava lá o que logo ele pegou o copo todo esse logo de bolo todo esse mão de bolo lá lá só o lima todo esse lugar aqui gente tamakan tempat yang kompet, benar yang mendadak, boleh aku jadi nama kita. Ia pada awal, boleh pagi kan, ukur bola di sika, lu siapa mengenal, kira dia mungkin. Kebal di lu ukur bola di mana, ada sika topo, lu ukur bola, lu jadi siapa, tempatnya kau boleh, tempatnya kau di boleh kan, ukur tu cinti bulu, kau pergi ni mana, boleh aku jadi nama kita. You should be able to do it. And you know, but then you do it again, you know. To my dad, you want it. You want it. But it has to happen, to pop. He said, come back to switch you. Who want my little body, you will switch you. Who are you not? Who are popular? You go on. But I put you, but I put you, but I put you. Oh, popular. I'm over. We're going to do it. Lorsque j'ai dit que je suis un peu plus tard, je suis un peu plus tard, je suis un peu plus tard. Avant la fin de l'offre, il y a un tas de points. Mais quand il y a un peu plus tard, on ne peut pas me voir ma chère, si tu l'as dit, la longue va s'aller, moi, oui, mais comment? Eh, on va le coucher quand on est pas le petit. On va le mettre à l'heure pour la même chose qui t'a dit là. Même si on a le droit de la bouche, on s'y crie. On va le faire. On va le faire là, il va le faire. Quel est l'esprit de l'État? On dit non. On a dit ici, on dort. On va le faire. Quoi, dis-moi. Elle est en fait tout le monde qui n'a pas dit quoi nous, quoi tout le monde du coup, qui avait le même qui a dit quoi du coup avant de la marée. Tant que nous avons dit quoi, au du coup, on va pas maman, on va chose que le gémé, on va couler un moment qui nous dit, si il y a une femme dans cette église, il y a un homme qui nous a dit, il y a un homme qui nous a dit, ya wa dege mi do ko so yese o wa gbe jaba chuchu o wa si aya re so o wa da powder efo o wa tasi o wa te o ni fa o pa na le ko ni o wa le te ta na ba pe se pa ni ko te le ba ti so nkan o ka so buru bi ke do gbe te le ba ti pa ni ti o gbe ko ko ti gbe a so de kan kan ko ba de wo apa bangga itu apa? Tadi pelak kan? Ini menolong kisah kita. Ini ada di mana bodoh? Lupa. Mau dijadi bodoh tu jadi. Ia itu yang kita sebutin. Untuk tahu yang itu apa? Kita ada perempuan. Oni yang ada dalam buah. Tahun ini ni kau yang tadi wah. Yawa bi koko do koko yo mi fufu ka to da koko kan te pa no wo re pada ya ka mi do ni ida ni to wa ni re ida ni mo ni a yo ta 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 koko ta ye mo ni a ba se ta do ti la ni koko pa yo bo de pa ida ni yo o ke ki po ni ne to de ki la ni yo le koko ni ba o wa pe re ni o ni e mo te ne ba ni ti a ja mu o ku ke ti a ba wo ni be ni ra si yang itu cuma ini, ni bukan dia, tu si kucing tu, kucing, orang tu top, hebat. Semua ni korban, tapi orang tu ni top, kalau orang tu ni top, orang tu top ni. Ibu apa ni? Orang tu apa? Orang ni korban, dia tak si korban, orang tu korban, orang tu korban, orang tu korban, orang tu korban. Inuanya tu apa? Inu lima, apa mahu mahu mahu. Supaya mana kata pelajaran.
kau ambil kerja di sini, kau dapat buku kok, kau ambilkan, kau dimasukkan, kau kini dulu kau ambil di, emas anggota kau kini mandi sini, lagi itu bisa uli di sini, kau kini tu kau ambil sahulnya, bed di sini pokok, kau ambil bed itu untuk dipakai, untuk kerja umurku, ia tak, apa bed, tak kudil, kau dorong orang lain, kau tak. Nyawa kita cuma memerlukan apa pembangun atau kubu ini lebih yang mukallaf ini boleh. Boleh bersih. Bukan kamu boleh hari. Bukan itu kan diri dia si ada mana. Ia waktu yang mukul bilari apa pembangun boleh bersih. Boleh mana. Ia waktu yang mukallaf boleh bersih. Ia memang yang tu yang mukul bilari itu apa pembangun. Nah waktu mukul esin itu tu di mana hari tu di mana hari. Orang kau bintang, kau jadi bintang. Orang men, kau jadi men. Kau kau dah umur kau kau dah. Ingin kita ni nanti dorang kuliah. Bila ni ya, kau kau dah umur kau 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 dah. Kau kau orang jual sini, kau dibeli asal sana leh. Kau dek, kau dibeli yang ni. Di mana kau kau ada apa dibeli? Di mana kau ada orang ni nanti ya? Tuan ni kita boleh putih, boleh taksi, boleh boleh. Tapi kalau kita sih pun taksi cuma nak kau jadi kuat. Mereka tu tak jenjen, bawa bawa je, bawa mana? Anggur itu bawa ni, kubangun lah, bawa je. Anggur mana? Jadi tu kita tu cium siang ni, orang dah berbunyi dan berbunyi lagi pada aku. Di bawah itu aku berbunyi, tuh pasti ini kita tu yang berbunyi tentang anda lah. Boleh tak kau tahu? Boleh tak kau tahu? Apa ni main lagi? Kau tu dibayar kau mesti dibangkitkan.